Aruzo la bara o Osu bare mare o Oluwa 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 wa oruko re ti ni ito ni gbogbo aye iwo to gbe oruko re kari awon okin la ni bi ti iwo tin la no isa agbara re eja gbe arugbo ojo galaro yi eja gbe mi awon woli ka ina ina apata ti o se pa eja gbe arugbo ojo ga eja gbe mi awon woli ka olorun to pa e mo olorun to je ko sun layo olorun to je ko ji layo lai si olorun yen emi ati e o le wa di akoko ye so mo ero ota lori re ni gbogbo ero ota lori emi ati e olorun oba yen lo je ko se eja gbe olorun ga olorun to mu ewo nu osu tutun to ni to je ojo keta wo olorun ni eto rere fun aye egbe ga ni aro idada e si toro bebe fun idarije ise gbogbo bi te ti gba ta ti se olorun ninu oro ninu ero ninu iwa ti ninu ise eja so fun olorun oluwa dariji mi bibeli wipe awa ko le wa ninu ise ka ni ki ore ofe ko ma po si toro bebe fun idarije ise tori pe alaanu ni olorun o se to lati gba emi ati e ninu ese ikan tabi ikeji to le wa niwaju wa ati mo wipe ese ni ma fa ki eniyan ma bere ki eniyan ma ri gba bi ese eniyan ba se po to be ni olorun o se jina si eyan to eja so fun olorun oluwa mi o fe ko jina si mi tori mo nilo re ninu aye mi mo nilo re ninu ise mi mo nilo re laye awon omo mi mo nilo re lori oko mi lori aya mi eja so fun olorun oluwa dariji mi gbogbo ese ti mo ti da to mo jina si mi gbogbo ese ti mo ti da to mo anu jina si mi oluwa dariji mi mo si gba ni adura wipe laaro yi oluwa dariji o mo bi olorun ni aro yi anu ma wa ori oni ni ojo ti won pe ni ojo isimi mama shami brother shami aunty shami oluwa fun eni isimi ayo lori awon omo re yen oluwa fun eni isimi ayo lori ise yen oluwa fun eni isimi ayo lori oko re abi lori aya re oluwa fun eni isimi ayo mo fe ko shami dada bi o ti gbo adura yi ti o se fi gbagbo ti o se fi tele mo so aso tele loruko oluwa anu ma locate eni gbogbo ona mo fe ko shami dada anu ma locate en gbogbo ona adeda aseda ni ki sure anu laaro yi mo so aso tele loruko oluwa anu ti fa iyo jade kuro ninu iya ti mu iyo sinu igbadun olodumare anu olorun ti yoyo kuro ninu oko ise anu olorun ti fa ami korira kuro lara eniyan ti connect ye mo alaanu eniyan anu olorun ti mu yo kuro ni oju kan ti mu si oju ona to ye ko wa anu olorun ti wonu ise eyan ti so ise eyan di se alalubarika anu olorun ti so aye awon omo eyan di alalubarika anu olorun ti wonu igbeyawo eyan ti so igbeyawo di adun mo so aso tele gbogbo eyin ti igbeyawo re koro gbogbo eyin ti aye awon omo re koro gbogbo eyin ti e ori adore gbogbo eyin ti e gbo adore ati gbogbo eyin to ti pete ti gbo adore mo so aso tele anu olorun ti mu ekoro kuro ninu aye eyan ti fi adun si anu yan ma locate e laaro yi mo so aso tele bi o ti sami anu ma locate e anu ma locate e ni gbogbo ona mo so aso tele lori anu gba mo ke mo wo agwara olodumare mo gbe wo laaro mo fi sure sinu aye gbogbo iwo to sami anu olorun o ni fu oda anu olorun to wa estiviri to wa estiviri to so jayaba anu olorun to wo bodi odomori eni o se eni olosi ana to pada di eni to pada ya ilu to ya country lowo anu olorun to wo nu aye dafidi daran daran ta si lo mu to si fi joba anu olorun to mu joseph jojo to fi joba ni ile ajiji anu olorun ni eni mo pe laaro yi ko locate aye e anu olorun ko locate aye e gbogbo eyin ti e wa ni ori ile ti ko so eso rere o ya ebere ile ye bere si so eso rere bayi gbogbo eyin ti igbeyawo re osusu rere igbeyawo ye bere si so eso rere bayi gbogbo eyin ti aye omo re osusu rere aye omo re bere si so eso rere bayi gbogbo eyin ti aye o fa egbon osusu rere aye o fa aye re ko bere si so eso rere bayi lori ona lo ona nla fun Jesu oluwa wa number mi ko yi ko pada 08054353629 fun iranlowo ati ebi adura mo kede bi woli iwo ni eri kan ninu osu kesan ta wa yi.